ẹ wá wo oore tí Ọlọ́run ṣe láàyè mi. ẹ wá wo oore tí Ọlọ́run mi ṣe. Come and see what the Lord has done for me. ẹ wá wo oore tí Ọlọ́run mi ṣe. Thank you for taking me from grass to grace. ẹ wá wo oore tí Ọlọ́run mi ṣe. I never knew you will answer me this way. ẹ wá wo oore tí Ọlọ́run mi ṣe. I never knew you will honor me this way. ẹ wá wo oore tí Ọlọ́run mi ṣe. Thank you for everything you have done for me. ẹ wá wo oore tí Ọlọ́run mi ṣe. Your Majesty, King of Kings, Rock of Ages. ẹ wá wo oore tí Ọlọ́run mi ṣe. I was nobody, but now I'm somebody. ẹ wá wo oore tí Ọlọ́run mi ṣe. I was liability, now celebrity. ẹ wá wo oore tí Ọlọ́run mi ṣe. Kí ló wá yẹ ká ṣe? ẹgbẹ́ga ẹgbẹ́ga ẹgbẹ́ ọba ni oníṣẹ́ ńlá ni. ẹgbẹ́ga ẹgbẹ́ga ẹgbẹ́ ọba ni oníṣẹ́ ńlá ni. ẹgbẹ́ga ẹgbẹ́ga ẹgbẹ́ ọba ni oníṣẹ́ ńlá ni. Ẹ gbọ́ kí ni iṣẹ́ wa? orin ni orin ni orin pẹ̀lú ó sì kẹ́fẹ́ ni. orin ni orin ni orin pẹ̀lú ó sì kẹ́fẹ́ ni. orin ni orin ni orin pẹ̀lú ó sì kẹ́fẹ́ ni. Ṣèyí dé ẹlẹ́yọ ẹ̀yọ ẹ̀yọ lórí wa. ẹ wá wéré wa kẹ́sì tún kì í ṣe orí pípé. Kọ́míkọ́mí lórí ń kọ sí wa. ẹni mọ̀rún ẹ̀ kò súnmọ́ bí kájọ mú polówó kẹ̀kẹ́. àwa la nílò àwa la lédè àwa la níjọ àtòrin. Ṣèyí dé ẹlẹ́yọ ẹ̀yọ ẹ̀yọ lórí wa. ẹ wá wéré wa kẹ́sì tún kì í ṣe orí pípé. Agbẹ́rẹ́dẹ́ olóyin mọ́mọ́ Olúwa ló fi yẹn rán wa. ẹ wá wéré wa kẹ́sì tún kì í ṣe orí pípé. Bó ṣe ń dún bó ṣe ń lọ àwa kọ́ Elédùmarè ni. ẹ wá wéré wa kẹ́sì tún kì í ṣe orí pípé. Bí mo ṣe jù lógo mi ẹ̀yin tèmi ṣe ń gbádùn mi. ẹ wá wéré wa kẹ́sì tún kì í ṣe orí pípé. Wàá jójojo. Wàá jójojo. Wàá jíjó ọpẹ́ o. tí bàbá ẹ̀ lálejò wá jó.
jo. Wàá jó jo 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 jo. Bóyá Mo bàbá mi lálejò wá jó. Ni mo ṣe ń yọ̀, ni mo ṣe ń yọ̀, ni mo ṣe ń ṣayẹyẹ ẹgbẹ́ ọpẹ́, jíjọ ọpẹ́, láàrin ọpẹ́, ṣòmọ̀rú ẹ̀, mo ti ná lọ́rùn lẹ́yìn. Ṣòmọ̀rú ẹ̀, mo ti ná lọ́rùn lẹ́yìn. Ẹ̀rù ò bà mí, àyà ò fò mí. Bí mo ṣe ń gbé bàbá ló ń jà mí síre, ló ń jà mí síre. Wájú mi ló wà, ẹ̀yìn mi ló wà, ọ̀tún mi ló wà, òsì mi ló wà. Mo ṣe bẹ́bẹ́ bẹ́bẹ́ nínú ayé mi, bàbá rere, bàbá gbà, bàbá gbà, bàbá gbà, bàbá rere, bàbá gbà, bàbá gbà, bàbá gbà, bàbá rere, bàbá gbà. Ó ṣe ẹ̀rù jẹjẹ bàbá mi àgbàlagbà òye. Mo ra bàbá, rábàbà ní gbangba ní kọ̀kọ̀. Kò sí bí tọ́jú Ọlọ́run òde. Èdùmàrè bàbá mi, ó fẹ́ ṣe mí lóore ọ̀fẹ́. Èdùmàrè bàbá mi, ó fẹ́ ṣe mí lóore ọ̀fẹ́. Èdùmàrè bàbá mi, ó fẹ́ yẹsì. Ìbákọ́dá ìbáṣẹ̀dá. Ìbàrẹ̀lẹ́dùmarè ọba láti fi gbogbo ọba aládé ayé jẹ wàwàwọ́wọ́ aláàfin nínú àwọn ọ̀run ọ̀rọ̀ gọjígọ̀ atóbi kátóbi atómọ̀ kátómọ̀ òpó tó kanlẹ̀ tó kọ̀run. Pípọ̀ ló bá ń bomi rin. Bí ìrànlọ́wọ́ kò bá ti ọ̀dọ̀ rẹ wá Ọlọ́run asán ni. Àṣebà gbogbo aṣíwájú pátápátá. Bẹ́ẹ̀ àṣebà gbogbo àwọn tó ti tẹ̀ kó tó di wípé tẹ̀. Àṣebà gbogbo àwọn tó ti sọ kó tó di wípé tẹ̀síwájú. Ìbẹ́lẹ́dùmarè. Ẹ wá wò rẹ̀. Ọba tó ṣiṣẹ́ kíni tó ti so gbogbo nínú ohun gbogbo tí ò sẹ́ni tó lè yẹsẹ́ wò tí ò sẹ́ni tó lè bí léèrè. Kò sẹ́ni tó lè dásẹ̀ dúró. Kò sẹ́ni tó lè challenge pé báwo lo ṣe ṣe náà káì má ṣe mọ́. Thank you for taking me from ground. Kò ṣe bí kò ṣe pa. Òun náà lọ̀rọ̀ òun náà làṣẹ. Òun náà lò pọ̀ tó solé ayé ró. La fi ń pè ní àwíká tó wí abíká tó bí. Májẹ̀mú ńlá ni. Aláṣẹ ni ọ̀rọ̀ ni. Thank you for everything you have done for me. Ẹ wá wo ọ̀rẹ́ tó. A kú ọjọ́ òní, a kú ọjọ́ ìsinmi. Just thinking, talking, coverage. Happy Sunday, happy Sunday, happy Sunday guys. Nobody. Lágbára lọ́wọ́ Elédùmarè ọba kọ́dọ̀ ọba ṣẹ̀dá ayé ẹ̀mí wa tó ṣe tọdún yà ṣe ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ lókè pẹ̀. Bọ́lọ́run bá fa bíbọ̀ ẹ̀ sẹ́yìn. Celebrity. Iléeṣẹ́ Káyà rédíò náà ni ẹ ti ń gbọ́ mi báyìí. Alájọ Kaneshi Trotro Station last bus stop Accra Ghana. Ibẹ̀ náà ni a tẹ̀dó sí. Ibẹ̀ láti ń rọ̀ bí òjò tí a ń dá bí ọwẹ́. Mo fẹ́ kẹ́ mọ̀ yí pé òdùn ni wá bẹ́ẹ̀ náà ni àìsàn ọmọ ẹ̀fọ́ lóko. Orúkọ mi ò yí padà, orúkọ mi ni Olubisi ọmọ bíbí Akinloye. Ìkòyí ẹ̀sọ́ ọmọ asọ̀túnṣòsì mọ́ ba bìkan jẹ́. Àtitúndé bá a ṣe máa ń dé lónìí. Lórí ètò owó náà ni náà Lagboile onígbàgbọ́, Lagboile onígbàgbọ́, Lagboile onígbàgbọ́. Òun náà ni ètò tó ṣe wípé ó ṣe kí ni àmọ́ mú wa fún yín lọ́jọ́jọ́ ìsinmi. Kí wá ní nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ nípa iná? Ẹyọ lórí wa. Ẹ wá wèrè wa kẹ́sì tó kì í ṣe. Ọ̀kẹ́ owó bàbá mi ẹ ṣé jàre. A kú ọjọ́ ìsinmi. Àwọn tó mọ̀ rú ẹ̀ bẹ̀rẹ̀ jó ṣe yí Michael fọ́ sí wọn lára. Kọ́míkọ́mí lórí ń kọ sí wa. Ẹni mo rú ẹ kó súnmọ́ bí kájọ mú kólómù kẹ̀kẹ́. Àwa la nílò, àwa la lédè, àwa la níjọ àtòrin. Kí ni nǹkan tá a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí? Ẹyọ. Ohun tá a fẹ́ sọ̀rọ̀ nípa ẹ̀ lónìí náà ni ìrìn àjò sí ìjọba ọ̀run. Ìrìn àjò sí ìjọba ọ̀run. Ìrìn àjò sí ìjọba ọ̀run. Ẹlẹ́dẹ̀ olóyin mọ́mọ́, Olúwa ló fi yẹn rán wa. Ẹ wá wèrè wa kẹ́sì tó kì í ṣe orí pípé. Bó ṣe ń dún, bó ṣe ń lọ, àwa kọ́ ilé. Ẹ mú gègé ẹ mú tákàdá.
ẹ wá àpótí kékeré kan fìdílé ẹ jẹ́ ká jọ yànnà náà rọ̀ fúnra wa lákòókò yìí. lógo ni. mo fẹ́ kẹ́ mọ̀ yìí pé òní lọ́jọ́ ìsinmi. bá a bá ń jẹ nínú ayé tá à ń mu nínú ayé tá à ń so gbogbo nínú ayé ẹ jẹ́ ká máa ronú wípé ìjọba kan wà tó ń jẹ́ ìjọba ọ̀run. kò sẹ́ni tó débẹ̀ rí o bẹ́ẹ̀ ni a máa ń kà nínú ìwé ìtàn wípé ìjọba ọ̀run wà bẹ́ẹ̀ ni ó wà tó dá mi lójú. tá a bá ń jayé lájẹ bí ìgbà tó ṣe wípé kò sẹ́ni tó fẹ́ mú wa tá a bá ń so gbogbo nínú ohun gbogbo à ń kọ́lé à ń lówó à ń ra mọ́tò ẹ jẹ́ ká máa rántí wípé anytime ni ìpele dùn anytime òun náà ní kíni ó lálẹ́ dé bus stop bẹ́ẹ̀ náà ni. ẹ má jẹ́ ká jayé gbàgbé ìjọba ọ̀run. bóyá tó bá bá mi lálejò máa jó. sínú mọ́tò ló bá ẹni níbi tó bá ẹ ó yá bá mi ṣe ẹ jẹ́ kí kíni bí táyé ṣe ń gbọ́ jẹ́ kí kẹ́hìndé náà gbọ́ bí kẹ́hìndé ṣe wá ń gbọ́ jẹ́ kálàbá gbọ́ jẹ́ kí dòwú náà já sí jẹ́ kó mọ bó ṣe ń lọ lágboolé onígbàgbọ́ nílé iṣẹ́ káyà rédíò tv. ṣe mí ní ìwọ. kí ni ìgbìyànjú onígbàgbọ́ tó ń lépa owó ó ń lépa ọrọ̀ ó ń lépa ọlá ó ń lépa òkìkí ó ń lépa ipò nínú ayé. ẹyọ ṣe yí Michael ti dé. tí ò ronú nípa ìjọba ọ̀run. bẹ́ẹ̀ ni ẹ jọ̀ọ́ kí ni ìgbìyànjú ẹ̀ ná ẹ sọ fún mi. tí mú gbà rere dé. ayé àtọ̀run yóò bá wa yọ. ó yà náà. òun lépa owó òun lépa ọrọ̀ òun lépa ọlá òun lépa òkìkí. ó mọ̀ wípé asán lásán ní gbogbo wọn. ẹ bá mi ṣe ẹ jẹ́ kó kan gbogbo ará alẹ́ pátápátá. tó bá ṣe inú mọ́tò ló wà ṣe ẹ̀ tó bá ṣe inú ilé ló wà sọ fún wọn wípé Olúbísí ọmọ bíbí Akinloye ti tún dé lágboolé onígbàgbọ́ tá a máa ń mú wá lọ́jọ́ ìsinmi àti tún ṣe kí ni àti tún bẹ̀rẹ̀ báyìí. ọpẹ́lọpẹ́ rẹ Ọlọ́run ọba jó ìrìrè sẹ́nu ẹ̀bùn. ọpẹ́lọpẹ́ rẹ Ọlọ́run òkè kí ni bá ti wí. mo sọ wípé kí ni ìgbìyànjú onígbàgbọ́ tó ń lépa owó ó ń lépa ọlá ó ń lépa ọrọ̀ ó ń lépa òkìkí àmọ́ kò mú ronú wípé asán ni gbogbo wọn jẹ́. ó bá ṣe wípé ó bá ń ronú bẹ́ẹ̀ ó bá ti lépa ẹ̀ lálejò ó bá mọ̀ wípé asán lásán náà ni gbogbo wọn nítorí pé òtún bá ń tẹ́ náà ni gbogbo ẹ̀ lọ́jọ́ kan. ẹ mọ rí àánú gbà o torí. amẹ́rẹ̀kí wá ní fún nígbàgbọ́ tó ń lépa ohun ọ̀rọ̀ lásán tó ṣe wípé kò lépa ìjọba ọ̀run. ó jẹ́ onígbàgbọ́ ó ronú wípé ìjọba kan mọ̀ wà tí ń pè ní ìjọba ọ̀run. dàbí wọn nìkan ni mo ní. èrè kí wá ló wà nínú ẹ̀ ìwé mímọ́ sì ẹ̀ fi yé wa wípé èrè kí ló wà nínú ayé. bàbá ni mo ṣe ń kẹ́pẹ́ ọ́. ẹni tó jèrè gbogbo ayé tó tún ṣe kí ni tó tún sọ ẹ̀mí ẹ̀ nà ẹ jọ̀ọ́ kí ni ó fi ṣe pàṣípààrọ̀ ẹ̀ náà ẹ jẹ́ kí n gbọ́. gangan Jehovah jire ebu God ọba ní bá. o lè lówó o lè lọ́lá o lè lókìkí o lè lóhun mèremère nínú ayé. torí kì í ṣe gbogbo ènìyàn lórí ya. ṣùgbọ́n nígbà tí ikú bá dé kò sí ohun kankan nínú ẹ̀ tó ṣe wípé o máa mú lọ mo fẹ́ kó o mọ̀ kó dá ẹ lójú. kì í ṣe gbogbo ènìyàn lórí àánú gbà. nítorí kì í ṣe gbogbo ènìyàn lórí àánú gbà o. nítorí kì í ṣe gbogbo ènìyàn lórí àánú gbà. mo dúpẹ́ bàbá Èdùmàrè mo dúpẹ́. nítorí kì í ṣe gbogbo ènìyàn lórí àánú. ìwọ ló sọ pé ó ṣàánú fẹ́ni tí wọ́n yóò ṣe àánú. nítorí kì í ṣe gbogbo ènìyàn lórí àánú. torí mo fẹ́ kọjú sẹ́lòmíràn o bàbá má kọ̀yìn rẹ̀ sí mi. òun lépọlá òkìkí tó ní owó tó ní ipò tó ní láwùjọ rẹ láwùjọ èèyàn láwùjọ
láwùjọ olówó ńlá. ó tiẹ̀ rí tó pa ó. tó ṣe wípé gbogbo àwọn tó ń tẹ̀lé ẹ kì í tí wọ́n ṣe dànsákì fún ẹ. ọ̀nà ara lọ́lọ́run wà. wọ́n lé lọ́ndúẹ̀d. bẹ́ẹ̀ náà ni. àrípasẹ́rẹ̀ lọ́rọ̀kùn. ṣùgbọ́n nígbà tí kú bá dé kò sóhun tó máa mú lọ tó wá rí wípé asán lohun tó ń kó jọ láyé. asán lásán náà ni gbogbo ẹ̀ jẹ́. asán ọlá tó ń lé. asán ni ipò tó ń lé. asán lowó tó ń lé. ọ̀rọ̀ ayọ̀ tọlọ́run. pàǹtí lásán ìdọ̀tí lásán ló jẹ́ nínú ayé. èso lè gbà á lọ́wọ́. ohun tó ń torí ẹ̀ pa ọmọnìkejì ẹ lẹ́kún asán ló jẹ́. bẹ́ẹ̀ ni mo fẹ́ kó mọ̀. mo fẹ́ kó máa ronú ní gbogbo ìgbà wípé ìjọba kan bẹ tí wọ́n ń pè ní ìjọba ọ̀run. ìrìn àjò kan wà tó ṣe wípé ẹ̀dá máa rìn nínú ayé. ìdá o fẹ́ ìdá o kọ̀. o máa rin ìrìn àjò yìí. iná ni ìrìn àjò sí ìjọba ọ̀run. èso lè gbà á lọ́wọ́ mi mọ́ láéláé. kọ́kọ́rọ́ àṣeyọrí tọ́lọ́run fún mi. èso lè gbà á. èso lè gbà á lọ́wọ́ mi mọ́ láéláé. àwa gẹ́gẹ́ bí onígbàgbọ́ ọ̀nà wo gangan la ṣe ń gbà lépa. tá à ń gbà lépa ìjọba ọ̀run náà. ìjà àṣẹ ẹ̀ lè kéde ìyìn rere láwùjọ bí. ǹjẹ́ ìwà wa sí ẹ̀jọ́ mọ́tò onígbàgbọ́ bí. ǹjẹ́ wọ́n sì ẹ̀ ń bá wa nínú ìmísí bí. ǹjẹ́ wa tá a ṣe ẹ̀ ń pè lónígbàgbọ́ ní wòlíì lóde òní. ǹjẹ́ wọ́n bá òtítọ́ lẹ́nu wa mọ́ bí. báwo gangan lẹ ṣe ń kéde ìrìn àjò sí ìjọba ọ̀run fún àwọn ènìyàn nínú ìjọ láwùjọ nínú ilé níbi gbogbo tẹ̀ ń gbé ná. ǹjẹ́ ẹ̀sẹ̀ ń lépa ẹ̀ ǹjẹ́ wàá wá sí ẹ̀jọ́ mọ́ bí. ìjà ń ṣe ẹ̀ ń ronú sí ìrìn àjò sí ìjọba ọ̀run bí. ìjà ṣe ẹ̀ gbà wípé ìgbé ayé kan ṣe ẹ̀ wà ìrìn àjò kan wà tó ṣe pé dà máa rìn. ìdá ó fẹ́ ìdá ó kọ̀. ǹjẹ́ ẹ̀dá ṣe ẹ̀ ronú ẹ̀bí. ìrìn àjò sí ìjọba ọ̀run ìrìn àjò sí ìjọba ọ̀run. bóyá ṣo lè kọrin. Jésù kéde ìyìn rere títí àwọn tó gbàgbọ́ máa gbàgbọ́ àwọn tí ò gbàgbọ́ tí wọ́n yọ ọmọ Bíláìlì wọn gbàgbọ́. bá ṣe ń sọdún ìmọ̀ lónìí tó ṣe wípé ó ń kéde káàkiri ní tẹ́ḿpìlì ní ìletò sí ìletò tí wọ́n ń sọ pípé káàbọ̀ oníkálukú ju ìmọ̀ sókè àwọn tó gbàgbọ́ mọ̀ wọ́n gbàgbọ́ àwọn tí ò gbàgbọ́ wọn gbàgbọ́ nítorí pé àwọn kan wà tó ṣe wípé a ti mọ̀ wípé yes ọmọ Bíláìlì làwọn eléyìí ṣe. àṣepẹ́ o. bóyá kí wọ́n náà wá mú jó tán bá ní ta ló ń ṣeré ẹgbẹ́ sí wọn létí ẹ jẹ́ kán rí gbọ́ ẹ jẹ́ kán dà mọ́ ṣèyí mi Michael ló ń padàn. lelelelele lelelele lelelelele lalalalala lalalala lalalalala ìwọ lè jó èmi lè lu kòkòrò méjì ló pàdé. bẹ́ẹ̀ ló ń ṣe oníṣẹ́ àṣepẹ́ o. wẹ́rẹ́wẹ́rẹ́ ló ń bá mi ṣe ló ń bá mi ṣe. wẹ́rẹ́wẹ́rẹ́ ló ń bá mi ṣe. àpapàràtì yóò bá ní ìmọ̀lẹ́ ní ìwọ ni. gbogbo ìrìn àjò tó o bá ń gbé. wẹ́rẹ́wẹ́rẹ́ ló. gbogbo ìrìn àjò tó o bá rìn máa ronú wípé máa rántí kó máa bójú wẹ̀yìn lẹ́ẹ̀kọ̀ọ̀kan wípé o máa rin ìrìn àjò kan lọ sí ìjọba ọ̀run. ìdá o fẹ́ ìdá o kọ̀ ìdá o tiẹ̀ bóyá rere ló ṣe o bóyá búburú ni o bóyá ìkà ni o ohun gbogbo tó o bá ṣe pátápátá o máa rin ìrìn àjò yìí kò sẹ́ni tí ò ní rìn nínú gbogbo wa pátá. wẹ́rẹ́ o ló ń bá mi ṣe fẹ́. wẹ́rẹ́ o ló ń bá mi ṣe. wẹ́rẹ́ o. mo fẹ́ kó mọ̀ wípé èyí ń tọ́ka sí ìgbé ayé onígbàgbọ́ lórí ilẹ̀ ayé bẹ́ẹ̀ náà ni. a
ìpinnu rẹ̀ láti dí ọ̀run ní parí ìrìn àjò ayé rẹ̀. Bẹ́ẹ̀ ni. Kọ́kọ́rọ́ mọ́tò tọ́lọ́run fún mi o. Èṣù lè gbà. Abẹ́ẹ̀gọ̀. Èṣù lè gbà lọ́wọ́ mi mọ́ láíláí. Ó mú mi rántí wòlíì kan. Ó kéde ìyìn rere. Ó sọ fónílé, ó sọ fálejò, ó sọ fálára. Ó ń kéde káàkiri. Èṣù lè gbà. Nígbà tí wọ́n ń ṣàṣe, wọ́n ń ṣègbéyàwó, ó ń sọ fún wọn. Nú àpariwo títí, ó ní ìkún omi ń bọ̀. Ó ní Ọlọ́run sọ wípé omi lòun fẹ́ fi payé rẹ́. Ó sọ oríṣiríṣi ìrìn àjò yìí. Ó sọ nípa ti ẹ̀mí. Ó sọ nípa tó Ọlọ́run sọ fún un wípé kó kéde fún àwọn ènìyàn. Ó kéde fún ìrìn àjò nítorí wípé òun gan ò mọ̀gbà tí ìrìn àjò yìí lè yà. Ó bẹ̀rẹ̀ sí ní sọ fálára àwọn tó jọmọ ìyá ẹ̀ gangan. Ó sọ fún wọn. A wí pé oníkálukú òun ti kan ọkọ̀ báyìí gẹ́gẹ́ bí òfin Ọlọ́run. Ẹ máa bọ̀ wá sínú ọkọ̀. Ewúrẹ́ ń wọlé sínú ọkọ̀. Àgùntàn ń wọlé sínú ọkọ̀. Ẹyẹ ń wọlé sínú ọkọ̀. Oríṣiríṣi àwọn ẹranko ń wọlé sínú ọkọ̀. Wọ́n kọ́ àwọn tó máa wọlé. Àwọn tó ṣe wípé wọn ò ní wọlé. Wọ́n kọ̀ wọn ò wọlé rárá. Nítorí wípé wọn gba ọ̀rọ̀ ẹ̀ gbọ́. Wọ́n ń wò wípé kí leléyìí ń sọ. Níbi táwọn ti ń ṣàṣe lọ́wọ́, níbi táwọn ti ń sọjọ́ bí, níbi táwọn ti ń ṣayẹyẹ ìgbéyàwó, níbi táwọn ti ń sòkú, níbi táwọn ti ń ṣèkómọ. Yá Ọlọ́run ẹ̀ wo ló sọ fún ẹ wípé omi lòun fẹ́ fi payé rẹ́. Òyìnkún omi kankan ò lè dé. Oníkálukú ń sọ, bẹ́ẹ̀ ni wọ́n ń ṣàṣe. Wọ́n ń ṣe oríṣiríṣi ohun tí wọ́n ń ṣe. Èmi gbádùn rẹ̀ bàbá o ṣé. Ọba tí kò pa mí lẹ́kún. Àwọn tó máa gbọ́ tinú àwọn mọ̀ ṣe kí ni? Wọ́n bọ́ sínú ọkọ̀. Gbogbo àwọn ẹranko pátá oníkálukú wọn bọ́ sínú mọ́tò. Bẹ́ẹ̀ ni wọ́n bọ́ sínú ọkọ̀. Láì fa ọ̀rọ̀ lọ́jìn. Ẹ̀yin tèmi. Kò pa wá lẹ́kún. Bá a ṣe rí wípé ìkún omi dé. Ìkún omi dé. Ọba tó jọba lọ. Ó ń gbé wọn lọ níbi tí wọ́n ti ń ṣàṣe. Ó ń gbé wọn lọ níbi tí wọ́n ti ń ṣe, níbi tí wọ́n ti ń ṣayẹyẹ. Ó ń gbé wọn lọ níbi tí wọ́n ti ń ṣèkómọ. Ìkún omi dé bó ṣe ń gbélé. Bẹ́ẹ̀ náà ló ń gbé gbogbo ohun tí wọ́n rí. Ó mèremère tí wọ́n kó jọ. Tó ṣe wípé wọn fi gbọ́rọ̀ sínú àlẹ́nu. Gbogbo ẹ̀ pátá òun náà nìkún omi dé tó sì gbé gbogbo wọn lọ. Ọ̀pọ̀lọpọ̀ àwọn ènìyàn ló gbé lọ. Àwọn tó wá ṣẹ̀ṣẹ̀ wà rántí sí ọ̀rọ̀ ọnú àlọ́jọ́ kìíní àná. Oníkálukú wá ń sáré kàbàkàbà láti wọnú mọ́tò. Lú àwa pa mọ́tò dé ló wá ń yọjú sí wọn wípé kò lè ṣeé ṣe mọ́, kò sáàyè fún yín mọ́ láti wọlé. Ilẹ̀kùn ti tì. Ó ní lọ́jọ́ ayọ̀ bí gbádùn ṣayọ̀ kẹ́kọ̀ọ́ ó já sọ pé máa jó. Ọ̀pọ̀lọpọ̀ ní ìkún omi rù lọ. Àmọ́ àwọn tó ṣe kíni, àwọn tó gbọ́rọ̀ sí lẹ́nu wọ́n bá lọ. Àwọn tí wọ́n gbọ́rọ̀ sí lẹ́nu, ìkún omi gbé gbogbo wọn pátápátá lọ. Omi tẹ̀ pa gbogbo ayé rẹ́. Bẹ́ẹ̀ náà ni ìwọ kan tó ṣe wípé ó máa mọ̀ wípé òtítọ́ wà nínú ọ̀rọ̀ yìí. Àwọn kan sì wà tó ṣe wípé wọ́n wò wípé bó ti wù kó rí àwọn ajayé lájẹjù. Ọ̀pọ̀lọpọ̀ wà tó ṣe wípé kò kọ́ ọmọ rẹ̀ ní ìrìn àjò sí ìjọba ọ̀run mọ́. Wọ́n hàn sí ẹ̀ sọ nípa ìrìn àjò sí ìjọba ọ̀run bí kò ṣe ìrìn àjò sí ìjọba ayé. Àti ohun tí wọ́n fẹ́ jẹ nínú ayé, ohun tí wọ́n fẹ́ dà nínú ayé, ọ̀tẹ̀ tí wọ́n fẹ́ dì nínú ayé, ìwà ìkà tí wọ́n fẹ́ wù nínú ayé, ìgbìmọ̀ ọ̀tẹ̀ tí wọ́n fẹ́ gbìn nínú ayé. Báwo ni wọ́n ṣe fẹ́ farun wájú mọ́ tí pàkọ́? Ohun kan tí wọ́n ń kọ́ ọmọ wọn nínú ìrìn àjò ayé nìyẹn. Ọ̀pọ̀lọpọ̀ sí ẹ̀ sọ ládùúgbò nínú ìjọ. Ayé ti wọnú ìjọ, ìjọ ti wọnú ayé. Oníkálukú ń ṣèfì ara wọn. Ọlọ́run gan bi àwọn ènìyàn nínú ọ̀rọ̀ mímọ́ ẹ̀ wípé ìjẹ́ tóun bá sì ẹ̀ padà wá sáyé, ìjọ wọn sì ẹ̀ bá ìgbàgbọ́ láyé mọ́ bí.
Orí oore ọ̀fẹ́. Bẹ́ẹ̀ni. Ká fi gba gbogbo rí àánú rẹ̀. Nínú ìrìn àjò tó ń rìn, ìjó orin ìrìn àjò sí ìjọba ọ̀run bí? Ìjó sí ẹ̀rọnú ìjọba ọ̀run. Ìjó rántí wípé ọjà ló wá sí náà ló wá ná nílé ayé. Ìjó rántí wípé bó bá pẹ́ tó bá yá ní ìgbà tó o bá ń lọ nínú ayé tó o bá dé bus stop wà bọ́lẹ̀ lọ́jọ́ kan. Ìjó ronú ẹ̀bí. Lójú ayé mi lọ́rùn mi wájà sọpẹ́. Pásítọ̀ tó ń sán bàǹtẹ́ lórí ọ́tà. Ẹ̀yin ọ̀ràn tí. Ǹjẹ́ ìyẹn ronú ìjọba ọ̀run? Ṣé bá a ṣe rí kà nínú ìwé mímọ́ nìyẹn? Pé kò gba àpáyàn mọ́ òun làágùn. Tó bá lọ gba àpáyàn mọ́ òun. Ọmọ ìjọ mímọ́ tó ṣe wípé òun ni ó ń bá nínú ìbàjẹ́. Ǹjẹ́ ìrìn àjò sí ìjọba ọ̀run ló ń kọ́ àwọn ọmọ ìjọ ẹ̀? Ǹjẹ́ ìpìlẹ̀ rere ló ń fi lélẹ̀ bí? Tó bá lọ gba àpáyàn mọ́ òun lẹ̀wọ̀n lásán. Ìbá má ti di gbákejì ọba. Pásítọ̀ Mákindé nígbà yẹn lóṣogbo ó gbé light bí ara kalẹ̀. Àwọn ọmọ sí anes máa mọ nǹkan tí mò ń sọ tó jẹ́ sacred. Tó bá lọ gba àpáyàn mọ́ òun bẹ̀rẹ̀ lẹ́rú. Àwọn tí wọ́n gba ìyìn rere nígbà náà tí wọ́n gba ọ̀rọ̀ tí bàbá yìí ń sọ. Nígbà náà wọ́n gbà wípé oníkálukú dìde. Wọ́n gbé kalẹ̀ lóṣogbo oníkálukú káàkiri àgbáláyé wọ́n ń wá fún ìyìn rere. Àwọn tó ṣe wípé wọ́n jẹ́ bàbá yẹn oníkálukú wọn yarí nígbà náà wípé láéláé ó fẹ́ pa àṣà sí àná ẹ̀sìn rán. Bẹ́ẹ̀ bàbá yìí sì ń pariwo nígbà yẹn wípé light bí ara táwọn gbé kalẹ̀ yìí láti jẹ́ kí àwọn ènìyàn kí ojú wọn lè ṣí wípé yes kí wọ́n lè mọ ìrìn àjò sí ìjọba ọ̀run ló ń kọ́ àwọn ènìyàn. Àmọ́ nítorí kándù àti oríṣiríṣi ohun tí wọ́n fẹ́ mọ̀ tán táwọn bàbá yìí fẹ́ mọ̀ tán wọ́n ti òjíṣẹ́ Ọlọ́run yìí mọ́lé nígbà yẹn. Mo wọ wájú ìjọ ń bẹ. Wọ́n rí wípé wọ́n pa kinní yìí run pátápátá débi pé wọ́n àti ẹ̀gbúrú ẹ̀ mọ̀. Bẹ́ẹ̀ ń lọ. Ẹ lè pàṣẹ Ọlọ́run rẹ̀ iṣẹ́ Ọlọ́run sì máa wà títí láéláé. Ìrìn àjò sí ìjọba ọ̀run la pè é. Oníkálukú ló máa rin ìrìn àjò ẹ̀ àmọ́ bó o bá ṣe rin tiẹ̀ wà á jíyìn nígbà tó bá dé ẹnu bodè. Fẹ́mi òkú Káyọ̀dé. Nítorí wípé àkókò ń bọ̀ tó ṣe wípé o máa dé bus stop tí wà á bọ́lẹ̀. Tó o bá wá bọ́lẹ̀ tán wà á padà lọlé. Ẹni tó wá ní ilé yẹn ńkọ́ ó máa wá bi ẹ́ léèrè ó máa kí ẹ pé káàbọ̀. Bí ohun gbogbo tó o bá wá bá bọ̀ lábọ̀ ọjà gbogbo ẹ̀ pátá ni wà wá ròyìn. Ẹ sọ fún ṣùkùṣùkù bámbám. Àmọ́ mo fẹ́ kó o mọ̀ wípé ìrìn àjò sí ìjọba ọ̀run sì wà. Báwo lo ṣe ń rin tiẹ̀? Ò ń rin tiẹ̀ lọ́wọ́ báyìí rìn kódà nítorí kó o lè bá a rí yín jẹ. Ọ̀rọ̀ rẹ̀. Nígbà tí ìdájọ́ bá tó. Ṣáré ìmọ̀ta kò mọ̀ mi èrò ọ̀tá kò ro mi ọ̀tẹ̀ ọ̀tá kò tẹ̀ mi ó tọpẹ́ ó jájájá ṣùkùṣùkù bámbám. Àwọn ọ̀nà láti dé ìjọba ọ̀run kí ló lè mú ènìyàn pàdánù ìjọba ọ̀run náà? Ẹ̀yin tẹ́ ń fẹ́ tiwa kájọ. Ìbéèrè lélẹ́yìí. Fẹ́ bí mo pẹ́ ṣe ń fẹ́ ẹ̀yin tẹ́ ò fẹ́ tiwa Ọlọ́run á yí yín lọ́kàn padà o. Ẹ lè mú títọ́ kó bá lè sọ yín dòmìnira. Kí ló lè mẹ́nìyàn pàdánù ìjọba ọ̀run? Bó o bá ṣe ń gbọ́ mi ẹ máa tẹ̀ sójú amóhùnmáwòrán ẹ máa tẹ̀ àwọn nǹkan tó ṣe wípé ó lè mú yàn pàdánù ìjọba ọ̀run. Bàbá wọn gbé. Bó bá ṣe yí ẹ sí lábala ọ̀dọ̀ ẹ ìwọ máa rọra bá mi tẹ̀ ẹ́ bẹ́ẹ̀. Tán bá ní kò súnmọ́ bí wájó ìrédé ẹ̀yin ọ̀rẹ́ wa èèyàn wa ẹ̀yin ẹ̀gbọ́n wa ẹ̀yin ìjọ wa àti ìjọba ẹ sá máa wí pé ire ni tèmi ojú mi àríre etí mi àgbọ́re àgọ́ mi lọ́wọ́ àgọ́ mi lẹ́nu ajájẹmọ́nú ajẹ́dálẹ́ni ire níwájú ire lẹ́yìn mi o ire lọ́tún ire lọ́sì mi bí mo ṣe ń wọlé bí mo ṣe ń jáde. Pọ̀tákàn bá lọ proof stubborn kẹ́ ẹ bá mi sọ fún. Mo ti dánmọ́ yes, mo ti dánmọ́ ẹni, mo ti dánmọ́ àlọ́ etí kan yá gbọ́. Pọ̀tákàn bá lọ proof stubborn kẹ́ ẹ bá mi sọ fún. Mo ti dánmọ́ yes,
ó ti dọ́mọ ẹ̀mí ó ti dọ́mọ àná tí kan yàtọ̀. èmi lọmọ ẹ̀mí ṣé yí mi Michael Mr musician elephant musician ọmọ tí wọ́n ń ròyìn èmi náà kọ́ Elédùmarè bàbá ló ṣe wọ́n dá àtàdúrà fi ń dá kọ́tà kan bá lọ proof stop ǹkẹ́ ẹ bá mi sọ